A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sí orí ètò Ojúlówó Ọmọ Yorùbá, ẹ̀kọ́ nípa àmì orí ọ̀rọ̀ apá kẹta. Àwọn ọ̀rọ̀ tí a fẹ́ kọ́ nípa wọn lónìí òun ni olè, olè, olè. Àmì orí tí wọ́n bá ní olè, olè, àmì orí rẹ̀ ní rédò. Tí wọ́n bá ń sọ nípa olè, òun ni alọ́kólóhunkígbe, àwọn ni jàǹdùkú. Oríṣiríṣi orúkọ ló wà fún wọn, ṣùgbọ́n olè ló gbajúmọ̀ tó kọ tí wọ́n mọ̀ sí onírédò. Àmì orí ẹ̀ ní rédò. Olè á máa káyàn mọ́lé tí ó gbé nǹkan yín lọ, tí ó jí nǹkan yín gbé. Olè lẹni tí nǹkan tí èsè tiẹ̀ tí ó sọ di tiẹ̀, bóyá ní tipátipá àbí ní wọ́ọ́rọ́ àbí kó dọ́gbọ́n mú. Olè, rédò, ìyẹn lọ báhùn. Ẹlẹ́ẹ̀kejì ni olè. Tí wọ́n bá sí Yorùbá bá ní olè, ọ̀rọ̀ olè wọ́n máa lò fún nǹkan méjì ní tó le koko tí ọ̀dẹ̀. Wọ́n lè lò fún èèyàn pé lágbájá lé pọ̀. Wọ́n sọ nípa pé ó le, kì í gbọ́ kì í gbà. Ó lè lé lórí dáadáa, ó sì lè lé lórí aburú. Méjèèjì ni. Àbí kí wọ́n lò fún nǹkan pé kíní le koko pọ̀ jù. Wọ́n lè pé ẹ̀bà yìí le, àmàlà yìí le pọ̀ jù, fùfú yìí le pọ̀ jù. Kò sí tí wọn ò lè lo olè fún. Olè, mére, àmì orí ẹ̀ ní mére, olè, mére, mére. Ẹlẹ́ẹ̀kẹta wá ní olé, olé. Tí Yorùbá sọ pé ó lé, àmì orí ẹ̀ ní mímí, olé, mímí. Tí wọ́n bá ní nǹkan lé, ní tí ń túmọ̀ sí ni pé bóyá wọ́n ka òǹkà kan ní ìsìn, wọ́n wá rí pé ó ti kọjá iye tí wọ́n fojú sùn pé ó yẹ kó jẹ́. Ó ti kọjá iye tí wọ́n fojú sùn pé ó yẹ kó jẹ́. Bóyá fàpẹẹrẹ ní ìsìn, wọ́n fẹ́ kí nǹkan jẹ́ 10, nígbà tí wọ́n wá kà á, wọ́n wá rí pé ó jẹ́ 11. Àbí kó jẹ́ pé bóyá ní ìsìn wọ́n kówó fún èèyàn, 1000 kan fún èèyàn ní ìsìn, ó wá lé náírà kan. Ó lé náírà kan ní 1000 kan, kò ti lé nù. Ìyẹn ní tí ń túmọ̀ sí ni pé ó lé, ó lé, ó lé. Ìtumọ̀ rẹ̀ nù. Ó lé, tí wọ́n bá ní nǹkan lé, ó lé nù. Ẹ̀yin olólùfẹ́ Ojúlówó Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dánu dúró lélẹ̀ lórí apá kẹta. A tún máa pàdé lórí apá kẹrin. Ó dàbọ̀. Ẹ ṣé, ẹ bá wa fọ́n ká.